Aje Fedra Igba keji tena mafia. Wonderful! Fantabulous! Lóòótọ́ ni orí kankan. Olúwa mi. Ọjọ́ àwọn Aje Fedra là ń lọ yìí o. George wo la jẹ́? Fedra George náà ni. Ó Fedra tó Fedra ní. Olúwa mi ẹ̀rí ń bá mi o. Ta ní Aje state ní sí? Ìyẹn sì dá. Àbí kó jẹ́ àwọn Aje local government. Bébí lọ́ọ̀yà. Ó kò sí ẹni tí òfin ò lè mú. Ìbá jẹ́ oṣó. Ìbá jẹ́ èmèrè. Abẹ́ òfin ni gbogbo wọn wà. Bébí lọ́ọ̀yà pẹ̀lú ẹ má bẹ̀rù. Ìbí àwílàdé. Wọ́n èmi ló máa mọ orú George tó ní. Kúlẹ̀jọ́, who fit check am? Na person wey get password. George ọ̀jọ̀gbọ́n ló ń pè mí. Èmi ni bébí lọ́ọ̀yà. Ẹ ti rú òfin sílẹ̀ yìí. Ẹ ja ìjọba lólè. Ẹ̀yin ló ilẹ̀ láì sanwó. Bébí lọ́ọ̀yà gbà ká ẹ̀sùn wọn fún wọn kí wọ́n gbọ́. Nínú Article 7 subsection 6 ẹnikẹ́ni tó bá lo ilẹ̀ ìjọba láì ṣe kó gba ìwé ó máa lọ sẹ́wọ̀n ni. Ẹlẹ́ẹ̀kejì gbogbo ẹ̀jẹ̀ tẹ̀ mú you are not accountable for it. Ẹ̀jẹ̀ láti máa ṣàkáǹtì fún ẹ̀jẹ̀ tẹ̀ mú náà. Nípa ìdí èyí ẹgbẹ́ bọ́ọ̀dì ipò lórílẹ̀ ìjọba. Bọ́dí kàbá. Aje Fedra ló ní jungle. Na we be transformer for who no get life. Election for who wan shop. Ó shock ju kóòkì lọ. Ó ju ọmọ lọ. Ẹ wo ẹ̀yin fún ìjọba ní give and take. Bébí lọ́ọ̀yà láìsí tó ń sọ yìí ó dákọ̀ sí òun ló wà. Nàìjíríà constitution kò sí mbẹ̀. 2022 constitution kò sí mbẹ̀. Ẹ wá ní gbogbo kan tó ń sọ yìí it is invalid. Ẹni ká bẹ́ẹ̀ ló máa kú. Ìgbà táwọn orí sọ̀rọ̀ wọn fọkà máa kú. Ọwọ́ iná jẹ́nẹ́rà bàdó. A máa wúwa ìka. Bébí lọ́ọ̀yà kí ni wọ́n sọ mí dì yìí? My lord, Calabash ló sọ yín di o. Mo tiẹ̀ tún wá ń ṣe fún Calabash. Half Calabash ló sọ yín di. Ok, kí ni wọ́n sọ ìwọ́dì? Ẹ̀wẹ̀ tí ibi tí yín kó bèbí náà, ìgò origin ló sọ mí di. Láti ẹ̀ ló sọ mí di ìgò ẹni ẹsí báyìí sí. Ìyí ò bá da, a sì lè ta ẹ ní club. Àjọ Calabash yẹn tí wọ́n bá tẹ̀ mí mọ́lẹ̀ kí ló máa ṣẹlẹ̀ sí mi náà? Ayé yín ta pa òní yẹn. IT location àti bẹ́ẹ̀ mọ́. Ìbámu Aje Fedra tó máa fi wifi gbogbo 55. Dáyọ̀ mọ̀ kán mú ẹmọ yàn. Ìbá gbogbo Federal Nation. Follow Wuna road. Kọ́ máa lọ fi ẹ̀kọ́ bọ́ọ̀dì. Wúlọ̀ wúbọ̀, ó ti di wúlọ̀ tẹ́bọ̀. Ó pàdé for jungle. Tẹ́lẹ̀ ti pa. Tí máa ní ẹ̀gbá pàdé máa fi hàn. All case na settlement. Títí ọlọ́mọ kọ́rajà á di jumbo. Surface. Ọ̀gá jíjẹ́ ìṣẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ni ló kò jẹ́ àgbà kò. Kò sì fi jẹ́ àgbà kò. Yóò ní kò káàkó. Bí a ní jọ́kù máfíà. Ó máa ṣe wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn Aje Fedra. Ìgbákejì tẹ́lẹ̀ máfíà. Kini wonu gbodake. Aje Fedra. Ẹ ṣeun. Wonderful. Mr. Aje Fedra àti Boxer Boy. Ẹ ṣe bí ẹ lè ṣe magic fún mi àbí? Ẹ jẹ́ kí àwọn client mi kí wọ́n lọ. You people will pay for it. Bébí lọ́ọ̀yà ṣe wọ́n bẹ̀ kọ́ ẹ̀rẹ́ sí wọn. George, waka jíjẹ́ inside life. Make you no go jam àgbà ọkọ. Because if you jam àgbà go. Your body go káàkó. Movement. Wonderful. Ó ti dà báyìí. Àti Aje Fedra àti Boxer Boy pẹ̀lú àgbákò yẹn ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta máa fi ojú ba ilé ẹjọ́. The jungle mafia, ìgbákejì general mafia. Àwọn Aje Fedra, àwọn Aje tó mi gbó gìjìgìjì. Àwọn Aje Fedra, àwọn ológbòmọ̀ṣẹ́. Àwọn Aje Fedra, àwọn Aje tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n.